jẹ́ wàá dá pọ̀. Dádò dá tó. Ẹ ti bá wọn lé olórí búkà mi látara mo ti kọ́ wò pé ṣé jẹ́ǹtì yín jẹ́ǹtì báyìí. Ọlá pé mo ti pẹ́ jẹ́ǹtì. mo ṣe rí mo pé ilé ẹ̀fẹ̀ fẹ́ràn ilé. Mo like ilé. Ló jẹ́ ẹgbẹ́ mi wà. Ẹ bá kó balance. Balance. Bẹ́ẹ̀ ti rí ní. Kì í sì bá a náà. Lóòótọ́ mo ti láìkì ìta. Ẹ tí ìfinú hàn mi àti ìrí ntìrí ọ ẹ̀sìrí ọ̀la rí. Nígbà tí ìsẹ́yìn ìjàpá ẹ̀yin ìjàpá làmọ̀ tí ò dáa. Ṣé ẹ rí ní kiri ìṣe ẹ sáré bí lè ṣe fáìn tó? Ẹ ti mọ̀ pé inú rẹ̀ gbọ́dọ̀ dànà. Àìmọye ilé jẹ́ mọ́sẹ̀ gẹ́gẹ́ ta tínú rẹ̀ tí wọ́n ti sá láàké tí wọ́n ti sá. Bóyá ẹni tó kókó ń bẹ̀ bọ́yọ́ mọ́ lálọ́ mi ni. Yóò ti fi fírèmù ba gbogbo ilé jẹ́. Yóò ti fi èso kan gbogbo ilé pa. Á wò bí wọ́n ṣe ṣe inú ilé náà. Irọ́ ẹni yàtà tó sùn lé pé yóò yà sí ara ilé. Ní tó ṣẹlẹ̀ ni pé àti wọlé yóò fẹ́ tóbi ọwọ́ alálẹ̀ dé. Bẹ́ẹ̀ because ẹ bá wò ẹ rí i pé nílé ìṣe pọ̀ tó gbóhùn ilé. Èèyàn kan bẹ́ẹ̀ ló ní òpin rọrọ ni ó fura ẹ sí sálẹ̀tì ni wọ́n yìí ṣe wà gépò ìjò ni. Ẹ rí èrò pọ̀ ń bí tẹ́lẹ̀ ọjọ́ tó ti sáyẹn bíi mẹ́ta pa ìní gbogbo ti sá kúrò ní ilé àtìgbà náà ti dèmí ṣe ọwọ́ ìpínlẹ̀ ló wà. Àmọ́ ó wá ní táìmù tẹ́mọ̀ yọ wọlé tẹ́ bá ti gbalé bí ọwọ́ alágo 9 ní alẹ́ òun ti máa fún tó bá ti fẹ́ ṣe gbáyà sí ẹ fún lọ papọ̀ tè lórí mo rí bẹ́yìn náà sangun dáadáa. Ẹ mọ̀ pé èèyàn bí ìgbín náà ni máa ń ègbín wèrè náà máa fi ń fowó náà máa fi ń wo wèrè. Ẹ bá ṣé ń gbà mo fẹ́ gba bí lọ́yìn ṣé mo sọ fún yín pé mo fẹ́ mọ̀ sí kílọ̀bù. Àìrọ̀ ibi ìṣe ẹ̀kọ́ ṣe ìjọ kí lọ sí. Ẹ kí ló dé tẹ́ mọ̀ fi ronú pé alalẹ́ nìkan mo lè máa wọlé ńgbà kankan ìlè wá lójúmọ́ mọ́. Èyí wo ni ẹlẹ́ẹ̀kejì wá lẹ́nìkan bẹ́nu léyìí gbogbo òǹtarìgì wèrè ni. Haruna ni kò sẹ́ni. Ẹ tó wà ń pa òwe ẹni wèrè ni wọ́n fi máa ń wo wèrè ṣé mo jọ wèrè. Ẹ bá ti ròyìn inú Fúlàní tí wọ́n fi pa ní èbí lẹ́yìn tẹ́ ẹ ń fún mi lóò látàárọ̀ mo mọ̀ pé tá bá fi sẹ́gbẹ̀ẹ́ wèrè. Ẹ bá kó ayé yan wà dá ẹ wá sọ nǹkan kan tó wá bá fún mi ẹni pé bó ṣe wà pé máa ń sá àwọn èèyàn padà ń bẹ lọ ẹ pé máa ń sá àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni. Ṣé mo fojú já Àmọ̀tẹ́kùn ni àbí mo jó OPC. Èmi rò pé ọmọ lókè ni ẹ lókè gbẹ́ni. Ẹ ya wèrè gan o nígbà tẹ wò mí sùsùsù tẹ rí bí kọ́lọ̀ mi ṣe rí yìí ṣé kọ́lọ̀ mi jọ kọ́lọ̀ tó lè ta àdá padà láì ṣe kọ́lọ̀ pọ́tébù gan ṣe ń gbọdọ̀ sa kọ́mọ wọlé. Tí a bá sa yọ wọlé torí rẹ lẹ́nu ẹlẹ́ni ebi tó bá ti rí wàhálà ọmọ mi sì máa mú fẹ́ǹsì fún bí ọ̀bọ tí ó bọ̀ sọ́dá sáì. Tó bá jẹ́ ìjàgboro ìmọ̀ ń dún bọ̀ tó bá ti di ọ̀rọ̀ ìjọba. Ní máa ń ya láàrin mi àti yín ṣe nílé mi àbílẹ̀ ẹ̀yọ̀ kan tó kú èkú lélẹ̀. Ẹ dúró náà o kí lẹ́yìn èèyàn máa wà mo ti mú lọ lébi 8 mo sá jàrí kan gidi ẹ sọ pé kíní ẹ fẹ́ rí pùmí àbí ẹ fẹ́ fún mi balance ẹ̀yin ò tí ì mọ gbọ́n pa mi pé mi ìdáwó padà fún yẹn o ìyá ayé lolúwa ràn mí lọ́wọ́ dé tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ gbalé mọ́ bí ó mọ̀ lọ. Ọkọ mi ìyá mi ó ti gbọ́n gba pìtìpìtì. ọlọ́mọdé ó yí lù á. Ó ti yí lù ọ èmi gángan pìtìpìtì ló dúró wájú rẹ yìí. Nínú kó o dá owó padà àbí kó o fi lé gidi hàn mí tí gbé bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà tó bá ti fẹ́ kí pìtìpìtì ọ yíya bọ̀ ọ́. Mo ya wèrè gan o. Kò burú tẹ́ bá lè ya wèrè èmi rúmètì mi kan bẹ́nu lé èmi ò dẹ́sí ni. Haruna. Nínú bí. Ẹ̀yin lẹ́ ya wèrè. Haruna. Ọ̀fẹ́ pa Haruna ṣe mi. Haruna ni rúmètì wèrè. Tí n bá wá padà wá kí n wá fa wàhálà kọ́ mi bàtà lílọ tí mo lọ kì í ṣe pé mò ń sá o. Ìwọ ṣe kúrò. Ìwọ pé. Haruna. Ìwọ pé. Haruna.